Ele ayé àkàmọ́ra, wọ́n fẹ́ sọ mí dà kí ṣe dà. Àná pẹ́lọpẹ́ kámẹ́rà, àbá má mọ̀ pé yìí náà wá. Mo lè dáfẹ́ má sọ bẹ́ẹ̀ mọ̀. Bọ́ọ̀rẹ́ òkè jẹ̀ṣẹ́ rẹ̀, ọ̀rẹ́ má jẹ̀ṣẹ́ rẹ̀, ọ̀rẹ́ má gbọ́ṣẹ́ rẹ̀. Jẹ́ ká máa ríra wa, jẹ́ ká máa gbọ́ra wa, jẹ́ ká máa ṣára wa, jẹ́ ká máa fọ́ra wa. Ṣókólódù tó yẹn, ó má ti pè mí pa. Kí ni àpẹẹrẹ alọ́rẹ̀ fún? Tí n bá lè mú yẹ. Bí ọ̀rẹ́ mi lèmi ó fi sí, bí ọ̀rẹ́ mi ó pọ̀ tó, bí ọ̀rẹ́ mi ó fẹ́ tó, bí ọ̀rẹ́ mi ó pọ̀ tó. Lówó bí a mo ti kú, lówó bí a mo ti sùn. Ó wá fẹ́ fún dín, ó wá fẹ́ wò dín. Ó fẹ́ máa tákà mi, ṣe lè gbá mi tákà mi. Tí n bá ju báńgà mi, gbòòrò máa gbádùn mi. Ó fẹ́ máa yíwọ́, ó fẹ́ máa dáwọ́ rú. Ó dà kó ti ń dó kóńtà, sẹ́tọ̀ wọn ò kóńtà. Ó fẹ́ máa lámbà mi, ṣé mo jọ Sátánì?